torí pé nítorí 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 orí ni bàbá àti ìlà ṣe dé nítorí òpin wa ọlọ́wọ́ bá a ṣe ṣe dáre wa. ẹgbẹ́ mi kọrin kọ̀ọ̀kan lọ́wọ́ bá a ṣe ṣe dáre kọ̀ọ̀kan láṣẹ ń tọ́ka sí ilé kan náà rè gbogbo nǹkan tọ́lọ́wọ́ bọ́dá ó ní bọ́ọ̀kọ́ sí lórí ìdáwọ̀ ìyàwó ọkọ̀ tí ó ti lè pa ṣe ó ti tọ́ ọ̀rọ̀ mi o gbogbo ètò yìí ló ní tí wà bẹ́ẹ̀ ṣe bàbílá mórí bá lọ. ọlọ́kọ̀ bá mi lè kí mi yàrá rẹ̀. mo ti kọ́ ní bọ́bà tí ó mọ̀ olùkútó. ilé ńlá ni mí oríkùn náà ẹ̀yà táyé aláwọ̀ dúdú aláwọ̀ mímu. ọmọ tí wọ́n ṣe ní àlámí. àṣọ ti wá di ìpẹ́ lápẹ̀lẹ̀ ìlú ní ìgbẹ́ kẹ́yà ti yẹ mú stardom mú náà ní ìgbẹ́ gbogbo ọ̀rọ̀ ìgbọ́rọ̀ ìgbà. ó bá ń ṣe orin ẹgbẹ́ sọ pé fún ìwọ̀n àbáṣọ òun mẹ́ta lórí ọ̀rọ̀ kan kúlẹ̀ lábàgàbì àlàbí ẹni kí n wá 70th birthday 50th on stage àdọ́ta bí lórí stage àlàbí ojú wa ẹlẹ́ẹ̀kẹta lọ́ọ̀ṣù náà fún òkú kó àgbẹ̀ ojúmọ́lá tàbàkọ́lé ẹ̀ ìwúre ìta ọ̀rọ̀ aṣẹ́ ẹ̀jú ìjúmọ́lá bàṣọ. ẹ̀pọ́ kí ló pè ní ìwúre ìta aṣẹ́ báwo mùsùlùmí bá wí wọ́n ní ẹjẹ́ àgbàdúrà báwo nígbàgbọ́ bá máa wí wọ́n ní ẹjẹ́ àṣẹ fúrẹ́yà àwọn tí wọ́n tán ẹlẹ́sìn àbáláyé ogúnlẹ̀ lábàgàmì àlámí wọ́n ní ẹjẹ́ àwúrẹ́ ìkọ̀kọ̀ náà ní àlàyé ọba bọ́lọ́gbọ́ ẹjẹ́ àgbàdúrà ọ̀rọ̀ ẹjẹ́ àṣẹ fúrẹ́yà ẹjẹ́ àwúrẹ́ àlábílà ọba kan kọ́kọ́ náà ní àlàbíà ètò tó fi ń pè mẹ́tẹ́ ta òkúlẹ̀ náà bá ta lórí àtọ̀ sí wa. orúkọ tí bàbá yìí ń jẹ́ ogún lọ́ba sọ wá pẹ́ẹ́tẹ́rù ìyẹn kí ń jẹ́ peter ìyẹn fún òòrùn àwọn ẹlẹ́sìn onígbàgbọ́ fàájọ́ mi rán láti ẹ̀rí ogún lọ́ba gàgbé àlàbí ẹ̀rí fà
wala bala na bala basila. Uwebe ida tuya, ojuwa wole tuwa wa. Babolu kadona ida baswa, baba utoshi, ujuwe kajebe.
gbádùn yẹn wọn ṣe o. Èèyàn ti kú ní akẹ́kọ̀ọ́ àjọba ṣe o. Àwọn eléyìí wọ́n lò ó yà sí jí bọ́lá fasún wa. A ti jọba tó kọ̀ fún mi lẹ́rìn ẹ̀ òkúrò. Adáṣe ẹ̀yìn ìjọba ṣe o. Ó yẹ kí ká jọ rìn inú ẹ̀yìn yẹn. Ó yẹ kí ká tẹ̀sẹ̀ o. Pásítọ̀ ṣàpá àlùjọ olú ọwọ́. O ṣe ṣe àkàrà. Ogun PLC. Ṣàkẹrẹ Jamiu mẹ́rin kì í kú lókè ìbàṣọ́jọ́. Ṣàkẹrẹ Jamiu gbogbo ṣakí mẹ́rin kì í kú lókè ìbàṣọ́jọ́. Àsìmọ̀ torí pé wọ́n lo àṣìlè ní o. Ọ̀gá rẹ̀ ṣe rí bá. Ṣẹkẹrẹ jámi ìdánwò. Olú ọmọ sí mọ ìlà yìí náà. Àwọn tó bá ìjìkò. Ẹ tọ́jú ọjọ́ ìyàwó. Ẹ tọ́jú ọjọ́. Ọjọ́ gbogbo tó ti fi ọjọ́ ládáadáa. Ọlọ́gbọ́kún lè mú sẹ́fà sọ̀rọ̀. Oṣù wa lọ́gbọ̀n ọjà ní ọjọ́ mọ̀ ọjọ́. Ó yẹ kí ó kápẹ́ o, láti o, lájọ́ o. Ó jù àwọn náà ní tó jù àwọn lọ. Alọ́bọ̀, láti o, kájọ́ o, lájọ́ o. Olú ọmọ gbogbo tó ti lò, aṣọ kò tiẹ̀ ní àwòsàn nínú o. Oṣù àjàgbogbo adó. Àwọn ṣẹ̀kẹ̀rẹ̀ já mi ò ò ṣeun. Orí òbí ni o fẹ́ èèyàn. Orí òbí ni o fẹ́ mọ̀ ṣe o. Ọbẹ̀ bàrà fò sí ọ̀tọ̀. Orí òbí ni o fẹ́ mọ̀ ṣe wá. Àwọn tí ṣẹ̀kẹ̀rẹ̀ ti jẹ́ já mi gbogbo ṣákí. Àwọn tí ẹ̀ sí lábàárà àgàtà. Ìgbà àsìmọ̀ ẹ̀ kò tẹ́ ní àwòsàn nínú o. Alọ́bọ̀ máníjà, àtìmẹ̀ tí ó sọ. Kò ní kámẹ́ àkì òkúlé. Kò tẹ́ ní kámẹ́ àkì òjìgbọ́ ìyàwó. Orí omi ni wọ́n bèrè gbogbo ya kí o. Àwọn bá a ṣe ìwé rẹ̀ gàdá. Olùbọ̀dé máa ṣe ìjọ ṣe wọ́. Sùúrù tó ṣàwò sí ọ̀tọ̀. Àwọn kúlé yà máa bá a gàdá o. Olú ọmọ jáde ọgbẹ́ àṣìmọ́. Oṣù orí omi. Àwọn Yusufu bá a jà àjọkọ mọ́ síra. Àwọn Yusuf bá a jà àjọ ṣe. Olú ọmọ tó jẹ́ ká fi ń jọmọ ọ̀pọ̀ ṣe wá. Àwọn ọba àṣẹ òwe ẹsẹ̀ ìwé ha. Ọmọ ẹ̀ àwọn àmọ́ ọmọ rẹ̀ àgàtà kúrúkúrú. Ajímọ́lá olórin ilà máa ẹ̀ka. Yọ́ lòlò ó kí gbọ́. Bàbá kéré ẹ ṣe mọ̀. Ọlọ́pàá ẹ̀kúnlẹ̀ ọ̀sẹ̀ àmọ́ ẹ̀ka.